chaque fois qu'il y a la cité, aïe, chaque fois qu'il y a la cité, au d'abord, allez, on va voir ça. Au Qui chama du pain, du pain, du pain.
Are you ready, somebody? Yes. Lọjọ ta kan mo na ni la a pe layo aye raye o le pe lo je niyan amọ ni waju olorun bi ana soni lo ma ri ayo aba e kale eyin te ba nfe be te nfe ayo inu ayo ko ba yin gbe dale e ki hallelujah kan soke orun o hallelujah ayo olu wa pe titi ayo titi aye ninu ise re ninu ise Sous-titrage
beniyan ba so pon titan ayo ma ba so pon sese bere ni nitori na mo yin o o se baba ope loye ope loye baba baba olore oluwa lo be mi ga mo ki e solo ilevun abi kan baba mo yan ba ogo ohun ni olorun ibu se yanu re ti o ti mi won se o wa pe na won ero mi mo lono o si je imo le won lo so
Il est
Olorun wa ta aye o. Olorun pe yan so ba se ko beni bi to beni. Iwo